Kosi tó burú. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá wa ẹ dákun gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ yín ojú ní ẹ ṣe àìmọ̀ fún olóko. Àmọ́ Ọlọ́run pàtàkì tààrífù púpọ̀ kí a mọ̀ra wa lóbi nílé tààrọ̀ fún inna akramakum indallahi atqakum. Alákọ̀ọ́ bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn. Orúkọ mi ni Dawud Murama Lasan, the Grand Mufti of Yoruba land. Allahu Akbar. Ọlọ́run mọ́sá jẹ́ àrí yín pẹ́. Àmín. Ọlọ́run kó bá wa ṣàlékún ẹ̀mí kíkún àtàláfíà ara fún yín. Àmín ya Allah. Bàbá ní àrí yín nílùú Ìlọrin. Náà. Mo fẹ́ kí àwọn èèyàn mọ ìtẹ́ wá ṣe nílùú Ìlọrin. Alhamdulillah. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Àwa bá àwọn bàbá tó ní wá. Àwa sí ìmára ìsìlámíyà. Ibi tọ́lọ́run pé kí Islam ò ti máa jọba. Tí ìsọba àdọ́gbọ́n sí àbí àmúlùmọ́lá bí irú tí ń bẹ sálẹ̀. Àwa sọ fún wọn wípé irú tí náà ó wù wá ní ìsàlẹ̀. Irú mọ́ọ̀mù tí kìí ṣe ọba tí wọ́n fi tutù tí wọ́n fi yàn. Ìmáàmù kan ṣoṣo tí wọn ò fi tí ọba tí wọ́n fi ètùtù gbé síbẹ̀ tí ó yàn. Ọba mùsùlùmí pọ́nbélé iná lọ yàn. Ọ̀dọ̀ bàbá wa ìmáàmù náà nílọrin la wá láti wá sọ fún wọn pé àwa náà bẹ lọ́hùn kọ́ lọ́hùn jáwọn ọba àti àná káà náà dàbí ọba Ìlọrin kí ilẹ̀ Yorùbá káwọn ọba abẹ káà náà dá sí kí wọ́n change sí Emirate ìyẹn ni pé ìmọ̀ra ìsìlámíyà. Ibi abáyé ti rí irú bí wọ́n ti gbà wá láyè tí wọ́n ti gbà wá lọ́mọ yìí ibi abá ti rí báyìí a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ni ìyẹn lára ọkọ̀ wa kí wọn pé wọ́n kú ẹ máa wo Yorùbá ń bẹ ń bì gbogbo ọ̀ràn ní ń bẹ ń bì Islam wa pa gbogbo ẹ̀ pọ̀ Islam fún ìlú Ìlọrin ní àlàáfíà ó mọ̀ pé Yorùbá tí ń bẹ ń bì Yorùbá mùsùlùmí original ni Yorùbá mùsùlùmí original kọ́ bá wọn wí ìwìkúwì táwọn ẹ̀hànà kan wí so ó tó ká wá kí wọn ó sì tó ká máa bẹ lọ́hùn pé kọ́lọ́hùn jẹ́ káwọn náà ò rí bẹ́ẹ̀ torí tí wọ́n rí ohun tọ́lọ́hùn fẹ́ nù Ọlọ́hun ní inna akramakum indallahi atqakum ìrántẹ́ bá rí ẹ jẹ́ kọ́dà kan pé gangan ni Oòduà àkọ́kọ́ bí inna akramakum indallahi atqakum ẹ̀ ń bá ṣe tọ́lọ́hùn tí yóò sòòsà ẹ̀ ti ń ṣe Islam tí yóò ṣe nǹkan míì òun la lápàlẹ́ lọ́dọ̀ Ọlọ́hun àkọ́kọ́ ni pé àwa kí àwọn bàbá náà pé wọ́n kú oríire tọ́lọ́hùn ní kí bàbá wa Sheikh Alimi àfa àkọ́kọ́ àfa àtọ́pẹ́ òun ni muhassisu ìmára ìsìlámíyà níbí oríire bàbá náà dáwọ́lá bàbá náà láti tó ń lò lọ ẹ̀ tọ́rọ̀ ń lò pilẹ̀ rẹ̀ ń lọ dálẹ̀ so tá àfa bá fẹ́ máa já àfa nílẹ̀ káàró òjèrè àfa kan rèé tá àfa bá tún wá fẹ́ wà lábẹ́ ọba àwọn àfa kan rèé lábẹ́ ọba bẹ́ẹ̀ ni ká wá fẹ́ jọba tó sì pera rẹ̀ mùsùlùmí ọba kan rèé tí wọn ò fètò tí ò bọ̀wọ̀ fún kàmí àfọlọ́hùn ó sì níyè ó sì ń lápàlé àkọ́ta wá sẹ́nu ẹlẹ́ẹ̀kejì àwọn sọ́mọ́ bàbá pé wọ́n mọ̀dàmú ara wọn o tó bá gbọ́ owó tòótọ́ kan láti sàlẹ̀ bóyá ẹnìkan halẹ̀ páwọn bọ́ wa lọ́rin wọn ò ní ìdí wọn kankan máa sùn wọn lè kúrò níbi wọn ti ń bọ̀ náà táyé àwọn ọmọ ogun wọn ń bẹ ń bẹ because ọmọ ogun Islam ni wá àwọn bàbá yóò sì represent kankan ju Islam lọ so kò sí wọn kàn halẹ̀ ni wọn ò lè dá mú gan níbi tá a wà yẹn wọn lè dá mú wọn lè kọjá bọ́dà àbí tẹ́ bá wà táàbì sọ fún yín pé ẹ fẹ́ lọ fọ́lé wa ẹ fẹ́ lọ bà orírun wa jẹ́ ibi táwọn wò ní mírọ̀ ẹ fẹ́ lọ fọ́ mírọ̀ nìlọrin jẹ́ fún gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ọlọ́mọ fọ́ mírọ̀ náà àwọn tọ́lọ́ wọn á fi takókó mírọ̀ náà ní bàbá wa Emir ọlọ́run ṣe wọ́n yá sí mú kẹ́mi náà ọlọ́mọ àmì ilẹ̀ ìbílẹ̀ tí wọ́n sọ pọ̀ bá mùsùlùmí tí wọ́n pè lọ bá mùsùlùmí nù so tẹ́nìkan bá tó fẹ́ máa jọba mùsùlùmí nísàlẹ̀ ń bẹ̀rù kọ́ máa kọ́ sí Ìlọrin bàbá fẹ́ jẹ́ máa mú mùsùlùmí nísàlẹ̀ kọ́ sí Ìlọrin àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá àwa táwọn rẹpẹsẹ̀ tí wọ́n ń bẹ̀ ná Ọlọ́run bá ní sọ lu tí a náà di bí Ìlọrin gíláàsì Ìlọrin Ọlọ́run mọ̀ fọ́ náà n táwa ṣe nù. ètò jẹ́ kí n béèrè ìbéèrè yìí ni wípé social media ń dá wàhálà lẹ̀ káwọn ẹlòmíín mọ́tò wọn máa sọ nǹkan míì pé ọ̀tọ̀ ní tẹ́ ẹ wá sí àwọn nígbà tá a ti gbọ́ lẹ́nu yín nísìnyí alhamdulilayi mo ti gbọ́ lérí fídíò tẹ́ ẹ ṣe lálẹ́ àná wípé
gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá pátá àti dìkan náà bẹ́ẹ̀ ni ọba jẹ́ súfì ni ọba àjẹsó náà lórí ọjẹ́ kọ́sájẹ́ mùsùlùmí. ọlọ́mọsá jẹ́ àrí yẹn pẹ́ iṣẹ́ tí mufti máa ń ṣe òun lèyí tẹ̀ ń ṣe ọlọ́mọsá jẹ́ ṣe pẹ́ ọlọ́jẹ́ ṣe pẹ́ lẹ́mí kíkọ́ la ilaha illallah wala muhammadu rasulullah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin.